بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين حسبنا الله ونعم الوكيل ولا عدوان إلا على الظالمين ما شاء الله لا قوة إلا بالله العلي العظيم الله يكله أما فاوا غني كله قدام الله وحياته الله يكي عريبة آمين أنت الإمام الذي نرجو بطاعته أنت الإمام الذي نرجو بطاعته يوم الحساب من الرحمن غفرانا يوم الحساب من الرحمن غفرانا بابا إمام أبا إمام واني أبوكو الله ويتاو أدام الله حياته وحفظه وراءه آمين إمام توم مكو إمام تي أسان أنت أباري بيتي باي طلع مشيني إمام ني مثلا سي كتابيا جيكو كان Olorun fe mama ko ri ri ba won ara adugo be ni Allah tori won je ko yi wa pe la yusilu nas fode la sarata lahum wa la sarata izaju halu musadu Allah ijo ti le balance ti o ba lori to da la sarata izaju halu musadu imam ti agba lojiji ni jansa ti de so arabia Allah e ti daliya ti de wa fa ko irobu wa turki e kan ni irobu mo ko ni turki wa ko yani wa fa ko arabi yani yatuhu irobu wa turki ba Allah Ala je ka mi ogun. Amen. Ojo ti ro yi Olorun bi sanbaka fo mo. Amen. Ati ya o ma ati babo mo. Amen. Mo ti awon fa wa lagba ko kale. Dawo la wa eto. No ibi en aju bo ka ru ku. Za o ge kabile ti ko sibe o. Mashallah. Mo ki ya ma bi ndo lo. Sugba ga ti lo. Mo si me ti ni ma message kekere kan. Qui est tombé à l'olé. Le programme n'a rien à voir, l'olé net. Si mon qui, mais mal tabac, papa, on parle de l'olé. Chèvre. Eh ben, oui, là, gassi. Chèvre. Eh ben, oui, là, gassi. Chèvre. Wallahu la hasmu tabune naz. Amo la ya, ça y est, pour une aïe. Ya bune yi gambari Amala ya lali kori lele Ya bune li gambari Amala ya zali kori lele Ya bune li gambari Amala ya zali kori lele Ya bune li gambari فمستماني شيخ الوقت الشيخ سليمان
غوث الأنام أدام الله حياته فاروق المسكين بالله أدام الله حياته مفوني مفتي الديار لإمارة إيلوني إمتي إمتي مفتي موي أنا أبيل متكتونا في مبيموسي مفتي وزيري الله إمتي مفتي نياني وقبو كاكارا لي وقبضتا مفتي ولي فالله تورجو ani gawam so la kan ni ori facebook pe mo se ri ni si pe se bi mo duro gas so ye pe lo ni si le yuba be ni suba fa le yuba ni wa allah yo wo sa ma deu ele ka ba lo ko be ni o pa lo a fa le yuba ni wa afa le yuba ni wa en kan na yo ko yan ki awon la fa awon le yuba o le ka fa me di saju ni saju wa e mu jade taban ni ka ma da bo fitina gogo ma selema eu e je ki bi si lo sun la yere al fitnatu naima la'ana allah ala man aykasaha ẹ̀dọ́ ẹjí wàhálà kalẹ̀ wọ́n ṣépè fún pé ibi ọlọ́wọ́ máa bá ọ̀wọ́ ó sì máa ṣe ti ẹ lọ lórí láì rẹ káwọn bá ti wá lórí láì wá ẹgbẹ́ ìyíwọ́ ti wá náà àwọn ìyíwọ́ ti yẹ ilẹ̀ ìyíwọ́ ti wá tọ́ bá aláàfẹ́ wàhálà àwọn á ní máa wò kẹwàá yóò àké sí ilé wa kẹwàá wò tán tẹ bá wò tán kó lálọ sùn ẹgbẹ́ lóhun ní ṣe ogun òhun ní ṣe ogun ká ẹni tí ó bèrè wọ kò ní yé bèrè ẹni tí ó jẹun ẹdàrẹ kò ní yé bèrè owó ẹni ìzọgé ṣe ogun ká oníwó yìí ní ìṣòro ìgbésù gbọ́ àwọn ogun bọ̀ ẹgbẹ́ lóhun fẹ́sì mi wọn ò fẹ́ jà ẹni tí ó bèrè ìjà ò ní yé bèrè láàárọ̀ àkọ́rọ̀ ni tọ́láhùn sí fi ń mọ́ torí ẹ̀ fún ẹ̀ lọ́mọ ó sọ ọ́rùn gbẹ́rùngbẹ́ ní yẹn sí ni kò ń kò wá tán ìlà kò wá ti kù nítorí tí mo fi yọ̀dọ́ wọn fún yín kí n lè fagbára kágbára yín náà ni aláwọ̀ pé ọmọ tó wá ní bàbá ẹ̀ lójú ẹ̀ tí wọ́n mọ̀ ọwọ́ wa dúró fún ọ fún tí ọlọ́run tó fún ọ ìdí tẹ́lẹ̀ tó fún ọ ìgbà alhamdulilá wọ́n wá lọ́dọ̀ yín ní bí ìbáyìí ẹni kò ṣe dáadáa máa yá àrùn ìyàrá yín sí máa rọ òwe fóònù lọ́rùn bó ṣe ń lọ orí ilẹ̀ ohun ìlú máa ṣètò táì tí ó táìjẹ náà ni àti láti lálàáfíà abáwá akọrẹlẹ àgbà níkàlẹ̀ àlámọ́lá ọ̀háyà tàbí àṣìṣe ìpè yúnus eléríire onímọ̀ ibà èyàn kò ní mọ̀ ẹ́ bọ́ fẹ́ràn yín wàláì wàláì láàyò ádìkà ìlà àdúgbò láàyè ẹni kò ní bá ń sọ̀tà àfọ̀tà ọlọ́run wàmẹ́yò ádìkà gan-an ẹni wọ́n bá ń sọ̀tà tí wọ́n ń takùn yín fọ́wọ́ mi láàyè nẹ́rì torí ẹ̀ kí ń jà jẹ́jẹ́lẹ́ mọ̀ sí mọ̀ òun kù sí ní wọ́n kù yín níwà ọta yín lọ́rẹ̀ ìwà ọta yín lọ́rẹ̀ ìmọ̀ ọta yín lọ́rẹ̀ owó gbogbo nǹkan lọ́hùn kù yín ìwà sóòyàn ju ewu lọ ìlọ́jọ́ mi lé ní ìwà ni ó yẹ kí ìwà ń ṣakíra ẹ̀ kí n kó ń bẹ̀ kí n lọ́ọ̀ lẹ́kọ́ láti ka bí ọdún kù tó mélòó kan ó sọ fún mi pé àwọn ọmọ yẹn ti wá sí mi méjì ni wọ́n kó sí mi láyà ìjọ kejì nìkan nkàbá àwọn eléré ọlọ́run já ní wọn pẹ́ amen ọ̀rẹ́ mi mo wá sẹ́mi ìṣẹ́rí mi wá wà láì ọ̀fẹ́ má bínú tó yọ lọ́hùn kódà ó jẹ́ kí n léètì àwọn ẹbí tá a ń lọ gan gbàtọ́lẹ̀ tí ìbẹ̀rẹ̀ ọlọ́run já rí pẹ́ amen àwọn agbóyọdé àwọn ọmọ ahẹ́yà tó ọlọ́run wọn náà ìjọba àwọn afọ́wọ́ àgbà ń kẹ́lẹ̀ bá wọn mú odò òkun lọ́mọ ìjọba ìdí àfàlàsí láéláé ẹ̀mẹ́ láì dìde kàwọn èèyàn dà
Tu vois, il t'a dit, il n'est pas stéré.
ewa ko gun olohun ni ki wolo ko gun olohun ejo ki ejo mo olohun akoko tembiyan te ba jo mo olohun tan ewa jo ko leko ibe eyan se aye u da se eyan a ki se giraga a ki soro gba o asi ki te iwo eyan mele e ma ko sira yin pe emi baba re o ye gu baba ara eyan o ma ye pe baba re o e nba to baba re ma ye pe re o tori wahala ba n se bodo ni ka bi mo ko ke elomi gbe si gbogbo wahala olorun lara omo re lori pe omo bibi ko n se nkan to yin si ba reproduction gan reproduction kan gbe kini e yani gida omo ko create eyan ko easy o ka je bi ma be kolorun ni se bisi to ara re o ka bo se seton na o tun de ko ma ko le ti to bi hun lo kan gbe لذلك سأل الله تعالى يقول آدم الله وين بيقولوا أن أتى أعوذ بالله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم هل أتى على الإنسان هل أتى على الإنسان حين من الدهر حين من الدهر لو يكون شيئا مذكورا Min nutfati amusaji. Namutaligi badali na usabira. Basira. Adina usabira. Inna adina usabira. Inna shakira wa inna kafura. Konya ya tala li insani. Sago ti wa fun omo niyan ri kinu mi ne dari ye se pe Olorun be se nkan be o ko be se dogun na ni e mo pe ya ti mo da yin o lagara ni nito ko je mi mo bi ri se Olorun sago ti wa fun omo niyan ri ni o tun be ko ti mo istifhamu kini takriri ni kele mo pe mo mo ti mo se ni ti mo se o yi si ke to deje lato mi ato e deje lati eje e wa di eje ki e di ba se ran lati be awa nyo gbogbo ngogo kan ninu ba se ran yi awa create o ko lie down bi alagba na to e pe alagba un to ki stage alagba un lo jale saye ngo elomi lati da to wa ni stage alagba yi do ni ko develop Allah ibe lo ku so lohun ni ibe o lo mo ko ni ko stage yen tuma lóṣù mẹ́sàn án wà ní yọlọ máa bí ma yóò wá bí aláàbá. Ọlọ. Àyàtá ọlẹ́lí sáàlì nínú omi náà dárí lẹ́wọ̀n ẹ̀kọ́ ṣe yá màdìgún. Hino mina dahari Lamu yakuru shayya Amazikura Tamalo bini se talang baki nyo se Alam sa benjo awa Mahalu shukiri Jadi lara bibi oma O anka hansuwa Kwa yanu shari agan Mwani ta adadu limune himi Haramu fil islam ìrègùn ṣíṣe ìwọ̀lì nínú ẹ̀sìn ilẹ̀ àfi ìsàlásì àwọn èèyàn mẹ́ta kan náà ní ìsèrègùn yẹ̀kúrú mínú lọ́ọ̀hì tààrà lè àná wúwà kan lẹ́kùn wà yẹ̀kúrú mínú lè mú rọ́bì lè àná wúwà lẹ́bí yọ̀rọ̀ bí náà
على ما كنا عليه في هذا اليوم ويكون من الوالدين لأنهما قد يولدان الولد إِرَيْغُونَ وَلَتَ دَوْبِ أُولَوْبِيَ مُنَا نُفَا وَرَضَلَهُ سَنُوا قُرَانِ فِي أَقَدَوْ رَبُّكَ أَنْ لَا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِرَيْغُونَ وَلَوْبِي سَيْ لَتِيَنُوا يَاكْ بِبَا بَاسْوَ مَارِ وَيَكُونُ ويكون من المربي يقول لي ولد دو مربي ان يوتوني رابيني انتوني جو امين الله يقول لي رغون فرعون تجسي موسى نتا موسى كو قال لي ري اوني ها لا مو لو بيكا فينا وليدا موسى ابا تيني اون نا يا بابا فما كو لو لو ثاني لي مي كو مو بو سي بيو جو تيو امي تي مو تو اي الله تي مو فوني كجه alamu nilo bika vina walida wala bista mini umulika sinina wafaalita falata kaleti valita wali waanta minalika virini wali omori Allah so ya kumo kwa kwa kumo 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 asia mwene wala wa ah okpe otikpe kala wakamu kili ona kito ni kuna kwe musa nyolo mu olo wang olo wang in pele sori wona ama tin pele ninu kan wona ma ya Allah elebi mo e ko e pe ko da ko ori e fi bo ologun mole ologun mole iye ya fun e o tun lo nba o ba tin na o ba tin na o ma re aga buru re to to balite yo kan ni ah oni ah temi lo mi ri si fi na yo mi ri o ti gara yo kan jo ma lo o tun wa nle mọ lè mọ ó ti gba ó tún wọn lé ó tún gba nígbà ìgbà òun náà ọ ní kí ló dé ó wà pọ̀jù sọ ó tún wọn gba nígbà ó wà hàn jòní sí wọlé ẹkú jẹ bó tí ń gbà tí bàbá rẹ báyà rẹ sùn àtọ ní ọmọ tó ń mọ báyìí lámúyàkún ṣe fọmọ sí wọn. sẹ́ni kí n tànú yẹn kí n tànú yẹn iye kòkòrò tí bẹ́ẹ̀bẹ́ tó bá dùnmọ́ lásán ẹ̀ lè kó tán. allah akbar àwọn sọmọ tó sí à bẹ́ẹ̀ ni sọmọ tó sí à kí ni tí ń bẹ́ẹ̀ ń bí kíní yẹn tó wọ́n tó kọ́ wa pé tí ọmọ bá dọ́mọ gan ibi kíní ó pì yẹn kàkàkàkà ó pì yẹn ó kálọ̀ kẹ́ni iwọ njọ ilẹ yẹn njọ gẹ njọ gẹ ọmọ ma sáré lọ kí ni òbúrẹ́ ma sáré lọ ó ma dín náà wọn pọ̀ gan ọ̀kan lẹ́gùn náà wọn wọn ò níye wọn wà wọnú ọ́fìrì lọ láti bẹ̀ wọn àgbàlú wúùkù kọjá inú ọ́fìrì kí ni asẹ́ kékeré yẹn wọ́n pọ̀ wíní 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 bàbí asẹ́ báyìí bí asẹ́ lọ́wọ́ ṣe é ògì ni kí ni ẹ̀ ṣe rí kòkòrò yẹn wọ́n pọ̀ jùlọ ogunlaye ogun ndo mo ogunlaye ni pe lati pata ti ngbo gara sinu da wa ogunlaye ke se won lo ba jowo fun ya re allah o ja awon to ku le mi se ma so fun ta bi se ani fo so to ba mo tin wi mo so ko ko ba dai yo ho o wa fi le ko ma o ori bi kini yi wa fi dan ti ti won da ka so ni na eh yo ma yo ma yo ma ti ra bai uma jara wọn ìkálẹ̀ tìta fọ́ọ̀sì tẹ̀tẹ̀lẹ̀ nọmba sẹ́gun oṣù ajá allah akbar bí kíní àwọn kòkòrò tí ń dọmọ ṣe ó ṣe rí nù tó bá fi mẹ́sọ́fọ́ ọ̀pọ̀ gan ọlọ́run lè fún yẹn ní 1000 ọmọ allah
yóò sì gba inú ìyá rẹ̀ yóò sì bí. Alahakubaru. Ẹni tí ò fún rárá pa ìsí kọ́ ó wà kò gún ni. Alahakubaru. Ẹni tó ti mú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ẹlòmí ò tún bí yóò lọ ju kọ́tà. Yóò lọ wọ̀ fẹ́. Wọ́n tún wá lé wọ́n mọ ìyára sọ wọ́n mọ nà ní orí tàbí olórí burúkú rẹ̀ kí ló ṣe òun ló gbégbé sínú fẹ́ hàn kí ni ẹni ọ̀rá ń dùn ni ẹjọ́ akíló abẹ ọmọ ẹni. Ọmọ mẹ́ta eléyìí ikú ni ọ́ ó tún mọ ìdá lórí orí ọlọ́run ọ̀rá dúdú tọ́wọ́ bí sí wá tí ò rí. Iná alágídé yìí sáré nínú ti fàtí àmúsáàjẹ́ gbàgbọ́dá yìí mọ́tẹ́ àlínà ọ̀sẹ́mi àbásí ìyá. Ọlọ́run wọn ní àwọn aláwa ṣe é àpọ̀lọ́ wọn tó gbọ́ mi àwọn aláwa yóò wáyé. Iná àdé àdé iná ọ̀sẹ̀bílà wọ́n lè fún yàn létí iná ká mọ̀láwù ó sinú wọn lọ sábọ̀. Wàmẹ́láwù ayinú wọn lọ bàfí rọ̀tù. Ẹlòmíì létí àmọ́kò ní gbọ̀rọ̀ ńbẹ̀ ọmọ tí yẹn bí tí o ti dàgbà ṣé ó gbọ́ àdúgbò ní gbọ́tò tí mọ̀. Àwà kí ló ti báyọ̀ bí ọmọ tí o ti dàgbà ẹlòmíì ò di lówá jáláyé ìkómọ rẹ̀ sí ló kúrú. Wọ́n gbọ́ gbogbo gèdè ádìmí pé wọ́n kó wọn bẹ̀ ọ́. Àwọn ará ìkó ọ̀sẹ̀ mọ̀lẹ́wà ìwọ́n ní ọmọ ìsìnkú alẹ́. Ó di sí ni wọ́n bí àtọ̀yáyá. Kò ní sọ ọ̀rọ̀ tí èkú. Àwà ilé ìwé odi gan-an ó mú lọ pé ọ̀hún kò tún sọ líle. Dísímútọ̀ ni wà. Sandíìnì tó ṣe ń jẹ. Mọ́tò ni ó da. Àwà èyí tó ti kú. Mọ́tò ni ó da. Àwà. Ọmọ olóríire èèyàn yóò bí. Àwọ̀ akọ́wà. Ọmọ eléyìí ìbúra èèyàn yóò bí. Iná ọ̀rẹ́ iná ọ̀sẹ̀ bí ilá. Ẹni tó ìjàwé láyé èèyàn yóò bí. Ẹni tó sì kàgá kiri ayé ni ó ń gidi bá. Àdàlọ́ lọ́wọ́ ayé àtàwọ̀. Ẹni tó wà bí ṣe kàwé náà. Ẹni tó wà bí ọ̀pọ̀lọpọ̀ ẹja àgbà. Ẹni tó wà bí mọ́kú tí kà máa ń dínlẹ̀ Adébí. Ẹni tó wà bí atẹ́bíṣe èèyàn ni ó bí. Iná ayé iná ọ̀sẹ̀ bí ilá. Aláwọ̀ la ayé tọ́kọ ọmọ èèyàn mọ̀ náà. Ìmọ̀ ṣàkíyà wá ìmọ̀ kàfúrúwà. Ìgbéra bí mọ́ kò sí kẹ́kẹ́tà ẹ̀dẹ́kọ̀ mọ̀ nìsí. Wọ́n yẹ dúdú abẹ́ ní dúpẹ́ náà ni. Ọ̀wọ́ akíbáwò. Kódà òkè tó wá ní tó bá fi mọ̀nà ńgọ́ sípò wá ní wáyé rẹ̀ wọ̀n náà tó lápò ní wáyé. Ọ̀wọ́. Ó rẹ̀ ń tán tí wọ́n lọ́yẹ̀ láti fẹ́ ti yẹ̀ sí òbí ni. Mímọ ẹnìkan ni o ti kú àyè sí. Láti almost 20 years. Ẹni tó jẹ́ ọmọ tó kọ́ bí obìnrin ni. Obìnrin yẹn ti wọ 20 years tẹ́mi fi mọ obìnrin yẹn. Ó wá mú ìyá rẹ̀ wá bá mi pé ìyá òun. Pé nígbà tí wọ́n lóyún òun tán tí wọ́n bí òun bí ọdún mẹ́ta ti lóyún. Ọ̀wọ́ bí sí wọn òbí. Wọ́n sì ń lọ hospital. Wọ́n ní kòsó máa ń bẹ̀. Òun sì ń gbọ́ pé ọmọ ń bẹ́ nù. Àwọn akọ́bárò. Ọlọ́run ni òfin ní ìdáyà ọlọ́run fi mọ̀nà ni. Gbogbo ẹni tí ń bá ń bímọ pọ́. Ẹlòmíì òun náà ni ó robí fúnra rẹ̀ lẹ́kọ̀ọ́ níbẹ̀bí rẹ̀. Wọ́n ní ṣé òsì kò sí nǹkan. Yóò tún mú afẹ́fẹ́ máa fọṣọ. Ọ̀wọ́ akọ́bárò. Yóò mọ̀ sá. Ọmọ ti mú oògùn. Yóò mọ̀ sá. Yóò tún gbé ọ̀sẹ̀ kaná. Òun náà ni ó gbé omi kaná omi tí wọ́n fi wẹ mọ́ rẹ̀. Òun ọdún tuntun ya. Ọ̀wọ́ akíwárò. Tí ọ̀rọ̀ musu ti mọ̀. Ọ̀rọ̀ wa ni bá bó ṣe mọ̀ nìyẹn àwọn alájọ́ mọ̀ yàrá. Iná adé iná ọ̀sẹ̀ bí ilá. Àwọn ọ̀sẹ̀ mẹ́rin ò dáwọ́ fún ọlọ́run ló mú wa. Ìmọ̀ ṣàdúrà wá ìmọ̀ kàfúrúwà. Bóyá ẹ lè dúpẹ́ lè fukun ọlọ́run kó kéwú. Abẹ́ẹ̀dẹ̀ fi gun ayé. Tó máa ń ṣe nǹkan kí nǹkan káàkiri ọlọ́run ẹ̀bùn lọ́mọ yín. Nítorí pé ewu ti ń bẹ́ẹ̀ bíi bí máa ń kọjá kéèyàn bí máa dá tó fún wa fún wa ṣe wèrè káàkiri. Àwọn àbá àjọ kọjá ọ̀kẹ́ ìdìnnà nínú ìmọ̀ rẹ̀ àti sàlẹ̀ àtọ̀tọ̀ àrùn. Àwọn àbá ní àpò òkúnmọ́ mẹ́ta ní ìyá ní lóbìnrin ní. Ráhàmọ́n lè lè máa hì. Wàráhàmọ́n lè dà mí. Wàráhàmọ́n lè dẹ̀
ومن الذي للمال في الايمن والذي للدم في الايسر والذي للجنين في الاسطى فاذا اراد الله ان يدر المراه الامله امر الله الملائكه ان يشكوا رحما للمال ورحما للدم ورحما للجنين دفعه واحده الله اكبر طلب ان يبني لها تبقى كيوين قطبا للقيامه Alors, on est quand même comme un yard, comme un tété, comme un yatomi, à 17 ans, comme un yatomi, et comme un job, même un yard. Il y a beaucoup de clients dans mon nom. Pour que l'on a fait, à moi, il s'est, tu vois, il y a la petite baba, il l'a, tu l'es là. Tu vois, moi, je crois que, il n'a pas dit, mon attel, à l'heure de plus d'insani, pour que l'on a tout mis le dimanche. Allah, à quoi il s'en a n'y a, donc il s'en a n'y a, là, tu dis, on va le témoigner. Ko do wa disruption ko ni sem awon markasu awon marakil tanabusi markasu harakati markasu isasi markasu ndawra tunda mawiya ko awon center of blood center of circulation of blood center of feeding center of movement ko pe ko ni sem Allah ko mo ani pe to bi ko ni degun ko ni mo gan pe ni bi mo ko ni mo gan pe ni kasoro mo ko ni mo ro so mo ونما بما وعادت تلك الآملة إلى حياة نباتية الله أكبر وكان يوم أكبر سي فديتكي فلايك إسامي أوي يوم أكبر أوي كوني لكاين إسامي أوي أنا كوني لكونتو بطنو الله الله أكبر فني الحمد لله ألمي بيوم أوي بيوم أوي بيوم أوي إيجا دكتوري أوي أوي الله ونقلو طميما Alors, mieux aussi, Darima, Ose, Yahweh, Osmi, Yenani, ou Darima. Alors, on se met au fond. Alhamdulillah. Gawa, Tomaï, après, on se met même, et tout là. Allez, le comité, le monde, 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 Ma kimo, comment sentu à Dao, ma ligne au Kunio, on te va répondre à Wana, madame, à mon seul. Donc, il commet à l'eau de mon Wana. À l'amour de Sikana, ben, le cabane, Gérica. Ou à l'amour de Sikana, ben, le cabane, Sika. Ou à l'amour de Sikana, ben, le cabane, Ilaika. Or, il canto, il s'est là, il va, Seneca. Il s'est là, il va, Sirare. Il s'est là, il va, Solon. Dieu va s'y aller comme son maître d'état. On a un nom, on a un nom, on a un nom, on a un nom. On a un nom, on s'est allé. Il va être un nom. Allah. Et comme il m'a dit, je vais me chercher. Maman, il y a un nom, c'est qui m'a dit. Maman, il y a un nom, c'est qui m'a dit. Il y a un nom, c'est qui m'a dit. Il y a un nom, c'est qui m'a dit. Alors, elle m'a dit, pour l'instant, on s'est bien senti, il y a un nom. Maman, c'est mon gars. Il a dit mais bon, nous c'est nous avons, Osama, regarde les gens, regarde, on calme solo, quand les mamans la vie au coup, oh les deux gars calme, les gars on fait mieux au toque, on va dire mieux au toque, ah oui ma, on va le faire gili, comment le, quand les fonds s'aimé, comment le, quand les fonds s'aimé, comment tu as battu والسلام على المرسلين والحمد لله رب